èyàn aráàlú ǹjẹ́ ti gbọ́ wípé sẹ́mínà ìdánilẹ́kọ̀ọ́ alágbára kan fẹ́ ṣẹlẹ̀ lẹ́kìtì fáwọn ọmọ iléèwé girama SS1 to SS3 sẹ́mínà ọlọ́jọ́ kan ní iléèwé DROCK Tutors ládó Èkìtì ló ṣagbátẹrù ẹ̀ lára ohun tí wọ́n fẹ́ pè kélù lọ́jọ́ sẹ́mínà yìí ó ní báwọn ọmọ ṣe ṣàṣeyege nínú àwọn difficult subject wọn tó ń bà wọ́n lẹ́rù lọ́jọ́ ìdánwò àkóbá tó wà lórí social media fáwọn ọmọ wa àti bá a ṣe lè dẹ́kun àṣìṣe èyí tó máa ń wáyé tó máa ń fa ìjákulẹ̀ lásìkò ìdánwò WAEC NECO JAMB àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ èyí gangan lẹ́ ó máa gbọ́ lọ́jọ́ sẹ́mínà lára àwọn tí ó sì bá wa sọ̀rọ̀ ni Mrs. Olami Tóyọ̀sí Ọmọpẹ́ Ayọ̀bámi Subero former WAEC branch controller Adó Èkìtì Dr. Mrs. Babalola láti ilé ìwé Fúóyè Professor Omirin láti EXO Akeem Abdulhamid Èkìtì State JAMB coordinator àtàlùkòrò wọn tó fi máa aṣojú àjọ NECO ládó Èkìtì Olúbọ̀rọ̀ Destiny sátidé ọjọ́ 19 oṣù ìlàgò 10 òwúrọ̀ ló máa wáyé 19th of February ní Arowolo garden nítòsí Ayoba FM Fajuyi Adó Èkìtì fáwọn ọmọ SS1 to 3 tó bá ń bọ̀ 1,000 naira péré ni wọ́n máa san fowó sẹ́mínà bẹ́ẹ̀ lẹ́ni wọ́n máa wà fáwọn tó bá fẹ́ ràwé ńjọ́ náà ó tó di 19th of February lọ́jọ́ sẹ́mínà ẹ lè máa pe nọ́mbà yìí 081 60 14 22 52 lẹ́ẹ̀kan sí 081 60 14 22 52.